abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi emi ara so tele jade ni o ne ojo kene osu kokanla odun 2021 gbogbo eni ngbo mi ni ko sami mo so tele si aye ra gbogbo ase party ise ogo ninu aye o ya lo sasi yori e gbogbo bi ti e to re wa ti aye gbesele ti won o je ko te on lowo ni osu kokanla o ya lo gba pada ni oruko oluwa o ya lo gba pada o ya lo gba pada ninu osu kokanla nehemaya ori ojurele lodo oba ninu we nehemaya ni ori keji ese ikene mo su aso tele bi won ba gbagbo ni osu nisani Lord, God, oh, yeah, what no go, and all what down, that's sort of that you are. I'll be on God, I'll bet on a fool. You're a net to see a token. Oh, my tell, oh, my tell, oh, what down, and all, yes, you are pure. I don't swab, I don't swab, but yes, you are. Oh, my shabby, near better on suit. Eh, bo, or to a mawi, you want some. Psalm 81, verse 3. Oni ka fun ipe si Oluwa, ka de kore yin si Oluwa nitori na. Hey, hey, e fun pe na kitan. Ah, ipe yi rere. Odun jake jato. Le ti gbogbo ega. Yes, Oluwa. Oluwa mi o ji pada. Apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Lati jo Seed of Christ Golden Church, Land of Reality. Ti olujo a wa ni Baremu Idiobi Airport area ni Ilu Ibadan. Olorun Mustafa ni o la labaro. Wa sore emergency kile oni o potosu. Olorun emi awon wole agbara ni Israel Jesus omo Maria. Mo gbadura ni oruko re iranse ba mi tamale saye e amen imale o ma yi o kan o da segun yesu oluwa wa amen oruko oluwa wa ara nugba happy new month asiku ojumo loruko jesu oro yin adayo amen olorun a be aye re wo amen o si ma pe oruko amen yo de dara fun o amen ati wa ni abala ala bayi Bro Jide Apostle happy new month. Thank you very much sir. Lo ko yin yo dara fun o. Ah mi Jesus. Oh wa ba nwo ala kokon ti membe. So ala ni awon ranse ala ti won den fe itumo. Okay. Eni akoko o so wo pe odo onidiri lo nwa. To si je wo pe onidiri yen ba tun irun re se. Okay. Sugbo onidiri yen yo kokoro ina o yo ko ninu irun ori e o le saji. Eyin o da. Iyen ni pe atu ori e se. Atu ori e se ko mo reti won ma ki ku orire. Leno ojo meta iru eni be ko mo change onidiri re nitori pe ni opolopo igba ibode ma nwaye ni apa abe loruko ji ogun aye oni bori e oh mi Jesu ba won okeji ranse so pe ohun lo si ode ariya kan nigba to ohun de be won se gogo sise tan o lata so ni o ati gele to ohun we ni o ohun o de rimo o de taji sibe o de taji sibe o iru eni be ko sora fun ode lilo mi a ma kilo fun onje ati ode o ma ni agbara so tori na ko sora fun ode ko mo ba gba so eye kuro ni ara e iyan akoko ekeji ko mo de ko gba ade ori
kuro ni ori e so awon kan won yi o nfe adura ko lo gba awon ojo meta loruko Jesu irin ajo alo ide o ni lo loruko Jesu ba awon jabede kan si ranse ni wepe ohun ko idanwo lowo o ni won ti je ko ohun da awon ibere yen ton won de gba iwe ni owo ohun ka to wi ka to fo awon ajini do won igbo yara idanwo won de se ohun gangan won se lose won se lose ele o ni agbara pupo o de ni lo adura teyan ba ri ko se exam loju ala iyan tumo si pe ota fe gbe idanwo dide ninu iru inajo eni be so o ni lo adura mo gba pe ko pari idanwo yen ajini gbe to de ko to se lose so o ni lo adura idanwo kekere to nbo ni waju e ko gba adura daada idanwo yen oni bori e o onibori e o onilo adura iru eni be ko mo so pe nkan kekere ni o asiri ni oro olohun be le pe o lanu re o de soro ni owe nitori na ko lo gba awe gidigidi ojo meje gbako ko fi bale da so wi pe idanwo to le meme lo idanwo to le ko bare ajo yan oluwa mo je o ya wa ju mi to ba gbadura olohun ma down loruko yi ogun aye re ma wole ha bo eni ba ngbo mi gogo plus ti ota ni for this November loan project eje ura bi ko para oh era mo go yes uluwa wa amen olorun mustafa mi o la la baro ma sore imaje gbo mi iwo mo eniyan osu eleyi to je osu ikokanla mo gba bi pe o to bo si ojo aje awon osu eleyi o ni agbara pupo la duri ba du kibenu allah wa tu emi so a so tele se aye o su kokan lai o ma pe o ha e gbon kan tan mo fe so fun so mo pe o su kokan la 11 na pe ni level ta ba ni ka siru e papo 1+1=2 lo ye ko je sugbon 1+1 eleyi 11 lo je emi a ma so pa won eyan wi pe o su yi o su ibukun ni o su yi o su ogo ni o sui o su akoka ohun rere lo ma je fun oloruko Jesu gege bi iwe exodus bo se wi orikeji la se keji do na o su elei gboro pe o mo so aso tele bi oluwa tin be ti emi re wa na waju oluwa ti emi duro o su ma pe oloruko Jesu gbogbo e to re to ha patapata lolorun ba gba fun o now e mo gbe mo ba nsoro kan wi pe awon o su yi eyan gbodo mura daada number 1 olorun ni agenda fun o ma agbagbe pe satani na ma ni agenda okokun ma ni agenda ota le ma ni agenda ota bi se o ma ni agenda orogun owo ma ni agenda ti won awon orogun owo won e rere ko yan won de ki fe kiyan ko dide ilara de ma ma sele be ni bo se sele ile aye la wa bo se ma sele niyan bo ti wa lati ko se o nbe nisin be ni o si ma ri so iwo lo di abore to gbadura ki ogun ni lara ko ma bori re loruko Jesu ko ma bori ogun so to ni na egbo o di be ni wi o so nkan pataki fu emi ati iwo nu Jeremiah chapter 29 and verse 11 ori kokandelogbon ese kokanla iwo Jeremiah o se ileri kan fu emi ati iwo ki lo wi nitori emi mo iro ti mo ni sin olorun so fun emi ati wo pe o mo ero rere to ni fun emi ati wo opolopo yen lo si won ko le opolopo ye ra oko opolopo yo lo lo ebo opolopo ati wo jora yo lo yu ni osu yi opolopo obi mo ni osu yi adun ra wa laboyu opolopo be to pe o ti se ati ti tele osu ni o se aseyori opolopo yo pade alaanu opolopo yo pade olore opolopo ba fora han opolopo yo se aseyori olomi wa du gbese bawo si lo ma bo awon kan won yi ero rere ni olorun ne fun o yes ni oluwa wi ni oluwa wi ani ira lafia ani ira lafia ki si se bi be ni olorun ni ero rere fun o ero ogo ati ipenu rere sugbon agboro gbadura tori awon eni buruku ti ma pa kadara da kadara akadara eda o se pataki ama awon kan wa ti ma pada lati gboro gbadura tori po osu yi o gboro pe o ha o gboro se asiyori o ni pade ojo meta ti a ma nse ni osu osu oluwa lo fi die kale la pe ni Bethsaida on the 1, 2 and 3 o ni agbara ayajo ni na la ma bere
Bible Fire School oni agbara gan awon ise won gboro bere leni ewo ise ti oluwa ran mi si o emi a je ki iwo ko di amure ko le je n to fe je ti ba je ise oluwa fun o ti iwo ba ti gba to fe je laye dandan ni ko je gbogbo ota to ba dide to ba ni ki le yo ma se laye e loruko Jesus ina ma jo won iwe Isaiah chapter 43 verse 18 and 19 o so oro pataki sinu aye mi ati re mo de mo yi pe o tutun o lati sele ninu aye mi ati iwo e ba mi kajade kilo wi e ma se ranti nkan ti isaju mo to ni gbogbo gbese to je to ronuko ki ile to mo yi to ni pa awon emi buburu kan be won ma ba yan rin ajo mo jo di wan ni e o o la se mo se bedside aye o me yen se pataki oluwa lo palase mo fe so tan kere fun ni pa omi na o je mo pe nigbati a fe gbo oluwa so mi pe ibi te egbe kan ga isi gangan re gbogbo eyan lo tako wi pe ibi to fe gbe si o ah e mo dawo won ni titi o je be mo nu oluwa lo fi han mi titi gangan o le je e mo gba pe igba ta a fe gbe kan ga yi ninu ojo to ni agbara ni bo wa ni ekojo na won pe mi won lati fe bere kan ga yo won da awon ausa to fe gbe kan ga yen so wi pe ta won ba gbe bayi pe yo ma gbe pe ojo ro lowo ka je ki ojo lo tan ko to ri pa mo ni no oluwa lo ni ka gbe won de gbe je mo pe ko ju ringi mere si marun lo titi di oni a o kori omi yan gbe ri ase kan wa be bet sada yen se pataka la bajo ta won yan mo ni e ni pa e bo mi dada emi so so tele si aye e bo ti wu ki ogun aye e de to adua ti won gba lo ni loruko Jesus o ma fun oni isegun o ma fun oni isegun o ni wan se le fun e ka so aju ati nkan ti atijo aha e ma se ro won gbogbo to sele si o lati jo awon ogun dile awon ine awon wahala promise and faith ma sele e ma ran ti won ba o e ma ran ti another agenda new agenda new thing o ba sele nu aye e yes kesi yo se ti tun kan emi o se tun tan nisisiyi ni yo gun jade nisisiyi se mo kato nisisiyi lo ne la aro kutukutu ye ni wa bere si ri ami ya yes eyin ki yo mo bi loto emi o la ona kan ninu agiju emi o la ona agiju ati odo ni asale odo ni asale awon eran je yo yin ni lo ne bra ko le be se ni ala pena gbogbo eni ba gbagbo ambe to ne tumo ne ko se ni bi ti ogbe le wa loruko Jesu ti nasareti ile ipakare o ma so mi jade la rubi na gafa ha emi so a so tele ile ipakare o ma so mi jade bi bere pe nigbati iyan mu nigba na ni isaki o gbe ogbagara si kiesi ori ogbogbon ara adota ati ogboro run nibi ti awon eyan o ti ri ile tire ile ipakare ibi to gbe yen ile to wa yen loruko Jesu ya ko gboro luwa ile ogbo lo ma je fun ile ola lo ma je fun o si ma pe o si ma pe o wo a fe lo lu adura mo fe ko gba dua loruko Jesu o sa se yori Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olorun Oh, no, so to Nina, yeah, man. Be I, yeah, maybe then it was your son.
Oh, yeah.
padiana o re da yo o ba fana o do ya fana o lo wa sa mo o yi wa sa mo e do sa mo o se si o jesu oluwa wa amen ma po ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa Emimima mo gbadura ni oruko Jesu ti Nazareti iwo iranse yi o si ma pe o amen o si ma pe o amen o si ma pe o amen loruko Jesu o si ma pe o amen loruko la o si ma pe o amen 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 wa de sa si yori be ni yori amen Jesu oluwa wa amen loruko Jesu wa ri anugba amen ipade 1 2 3 gbogbo awon branches wa ti o si ni lubana pata lo ma se ipade 1 2 3 sugbon e ma gbagbe ni Port Harcourt irole le ma se tiyin sugbon ni gbogbo awon branches to ku ati sanlu osogbo lusada leko atabule egba 1 2 3 o wa nbe o gbodo dara fun o itan re gbodo yi pada loruko oluwa ti o da aye ati orun loruko Jesu ogo re ma jade amen irawo re ba tan amen wa se bi oba amen e tara fun o amen Jesu oluwa wa amen to ba ni adua pataki abi oro pataki to fe so send there bi message si ori number yi 080 820 8888 loruko Jesu wa ri anugba amen ile majemu re je ko wa to si tori pe a ma gbadura si ma ran ase adura si nu e loruko Jesu ti Nazareti mo so fun o pe wa ri anugba amen to ba nbo ni Bethsaida ni Lubana bi kibi to ba ti nbo to ba ti de ore meji agugu so ko nlo si se bi oba tabi to ba de a junction airport ne iwaju Nigeria Beauty so ko nlo si se bi oba won gbe o wa be o ma ni agbara o sosu ni a ma se o jama awon kan ti de lati jeta ni ati agbegbe ati lati ibu oba won ti wa bi lati jeta nitori program yi nitori na ja jo gbadura o mi yan se pataki ogbodo ne gbogbo alagbara to ba fe da duro pe ko go e ko ma yo loruko Jesu o ma bawi amen mo lorun ma bawi amen dara fun o amen yo dara fun amen o ra nu bo amen wa de se bi amen fa gbadura fun awon onida mewa ati awon tin san ore majemu a bibeli pe pupo oni ka arubo ni ojo kene osu oni ka arubo ni ojo kene osu iyan no we numeri chapter 28 verse 11 ka arubo ni ojo kene osu ni fi gbadua fun awon ni majemu awon tin san ore majemu ati awon to san idamewa won e mura mo fe gbadua fun yin loruko oluwa to daye ati orun emi duro bi woli mo de gbadura fun o emi o mo bi ona re seri sugbon mo so fun o pe ni o ne ona re la loruko Jesu amen anything la na ni ageju loruko Jesu o ma la na fun o amen kokoro ajenerun agbana buburu kolokolo kekeke ti mo ba iso ajara je ni oruko Oluwa eje odu agutan o ya ko pa won re amen anu agbe odide amen ise re agbe odide amen ogo re ma jade amen omo re ma jeyan amen iwo gan wa jeyan amen iwo ma se wa jeyan amen aje mu ta fi gbe ise ran se soke o ma gbe aye re soke amen oruko la o ma gbe o soke amen pe ta fi pe mi ma da olorun amen oro re o da yo amen ba de se bi oba Jesu Oluwa wa amen mo wa la mo to fe san ore majemu edikan so pe loni mo lo bere ni 1000 naira ori kan be si ni opolopo ni agbara lati seju be lo bo lo ba se fi si olokan mo fe ki gbogbo eyan ki o kopa ni ori e papa ni oni on the one bo gbadua olo yo fun ni agbara amen mo ni yo fun ni agbara amen olo wa dide saye amen kono ba si le ti olon ba fi si olokan lati dasi oro na 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni first bank loruko Jesu aye ra dide amen eyin olojo ibi oni
ati e ten se wedding anniversary e be sure fun yin ni oruko lu ato daye ati orun aye yin adide amen aye yin afo amen olorun wa be aye re won amen olorun wa be aye re won amen wa se asiyori amen you dey dara for amen happy birthday and happy wedding anniversary loruko je wa ri anugba amen e ba nko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko je ora anugba amen ile majo mo e mo dani emi so aso tele tori pe ti oluwa ni ile ati eko re aye ati awon to tenu sinu re emi so aso tele saye o to ti pinu lati se ni oke epe nibi to lohun da o si loruko jesu irorun ase asiyori oya ko waye amen ase irorun ti ileru ogu afi se fun oya ko waye amen ile baji mo ko gboro oluwa amen ohun to ba ti bo lohun so lohun olorun ase fun amen to ba bo so ni ba osi olorun ase fun amen to ba ba so ni gbe aye olorun ase fun amen loru omo re olorun ase fun amen loru oko re olorun ase fun amen loru aya re olorun ase fun amen ape ape nkan ya ti amen lo si si agbara amen lo se tu sile amen lo se dande amen e se bi oba amen e yo ri amen oluwa wa amen o ma ka Psalm 24 sori le majemu yen wa de pa olorun soro ohun to fe ko sere ni osu ye ati ni igbe aye re loruko yin a se bi oba o wa koju sede kan pelu itara fi da loju pe emi gangan de rito I am Satan's Israel. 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 I am Satan's